máa jáwọ́ jáde ẹnu mi máa. Wọ́n ní bàbá dòde bàbá bẹ̀rẹ̀ là àkọ́jú mo ṣe bá bàbá mi Àyìndé o. Àyìndé ò ní mo rí gbàgbọ́ rẹ̀ gangan ìdarí àbẹ̀já ẹ̀rọ lórí ti jẹ́ mọ́ ilé wa. Òpó múlẹ̀ rárá lè ọ̀dùn abíǹbẹ̀ sùn àmì ọ̀yàn gangan yé máa já ló bí bàbá mi o. Àwọn yòówù ló mi dàgbà mọ́ ilé wa tẹ́lẹ̀ o máa rí ilé àbí ìgbésí. Ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ òjò mi ní akàn òwò ọlọ́rọ̀ ọmọ ìyá láti dé. Àríwá adé bó bá bẹ̀ ní abẹ́ ẹ̀yẹ mo ní o máa gbọ́ bí mo ti gbèdé ìyẹnu mi. Ó yá ta tí wèrè tèmi délé torí bàbá débi iṣẹ́ ṣíṣe làrá ṣe é. Àwọn òkúkú bá wọ́n wálẹ̀ ìwà pọ̀ bí àbá wọ́n wálẹ̀ ìwà tẹwà gan. Iṣẹ́ àgbẹ̀ èyí náà kúkú ní ọjà rẹ̀. Ọba ló fi rán wa kì máa ń ṣẹlẹ̀ nílé ayé. Àríkà Adémọ̀ ní ògbóhùn lókè ìjẹ́gbọ́n. Ọ̀kan láwọn Àkànjí Àríkẹ́ Adé mo ní bàbá tó bí lọ́mọ ní àkókò oníkọ̀ọ́ ni mo ṣe. Àkànjí mọ́ gbọ́ ọmọ má jẹ́ gbà sán. Ọ̀kan láwọn Àkànjí mo ní mọ́ gbọ́ bí mo ṣe fẹ́ pẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ògógó kú lóòdù ọmọ kú má tọrọ òkú ilé wa. Àkànjí mọ́ gbọ́ ọmọ ará ọ̀tà gọmọdé ọmọ fèlèjà. Ilé ọmọ amújẹmúta amújára fìdí sọlẹ̀. Bàbá tó bí ọlọ́mọ ọmọ owó yẹlé ni o ọmọ òṣìyẹ tó òtòṣì wọn ò yọmọ ènìyàn òtòṣì lójú búrọ́jà ni wọ́n fẹ́ fi sí polówó lé bàbá rẹ bá tún pariwo gbé ní mọ́tà lónílé ló bá wà ní owó dé ẹ̀yìnkùnlé ló bá wà ní owó dẹ̀dẹ̀ ìyàrá ló bá wọ̀ kankan lé bẹ́tì rẹ bá ń jà o Àkànjí mo ní o mọ́mọ́ Àríkẹ́ Adé ní pẹ̀lú rẹ. Ó pa ọmọ kúrò tù ojíire ọmọ onígọ̀gọ̀gọ̀ kó má má lé bàbá rẹ̀ yẹ kí láyéláyé bó bá bẹ̀ nínú òyìnbó mo ní o máa rántí ilé o máa ṣe gbàgbé ilé o àjò lè dàbí ilé ó dá mi lójú bèbè mọ̀ ìyẹn gangan ilé láwọn ìsinmi oko ibo níṣẹ́lẹ̀ bàbá ẹ̀yìn ṣé lórí àfọ̀jà ẹnu dòdò yọ sóńdó ni odò akímọ̀gù èjì náà wé ìjọba mẹ́mọ́rẹ́ òjòdè àgbélẹ́gbẹ́ Àríkẹ́ Adé o tó wá ní báńdé Ìbàdàn lẹ́sẹ̀ kan wọ́n dá wá dúró lọ́wọ́lọ́wọ́ Ìbàdàn máa ń Ìdílé Oníbàdàn yóò òdìlé Olúyọ̀lé o àwọn àjẹ̀bí yóò fi karahun fọ́ orí mu. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ rẹ̀ ní bébí ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ rẹ̀ ní lẹ́kọ̀ọ́ alábẹ́jọ́ ọmọ Jálílá. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ olówó orí ìnàrẹ̀ wọn máa fi ṣọ̀la mọ́ ọmọ Ìbàdàn o. Bẹ́ẹ̀ bá ń bẹ ní ibẹ̀ mo ní ọmọ náà mi ló lé bàbá ẹ̀ ní kankan Àríkẹ́ Adé mo ṣe tán. Ó ní ilé Olúyọ̀lé ọmọ ìjòrò sùn ilé ọmọ jẹgbẹjẹ karahun fi karahun fọ́ orí mu nínú ilé bàbá tó bí yín lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ìjòrò sùn nínú dáwọn bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn wò. ọmọ dábà àwọn ọkẹ́ ni wọ́n mọ̀ sí ọgbẹ́ ọlọ́gbọ́n ìjọ̀lù lẹ́yìn dẹ́pẹ́ ọjọ́ oníkẹ́ ẹ̀yìn gbẹ̀dẹ̀ tó nílò ọ̀dọ́mọdé bá bọ́ ọmọ ojú àdìmọ̀ òní yóò jó àná yóò jó ọ̀la yóò jó òjò bárọ̀ náà ní onídàádọ́gbọ́n yọ kí ọmọ oníkẹ́ ẹ̀yìn gbẹ̀dẹ̀ ìkẹ́ yóò jọ tọ́ya kí wọ́n má ṣe gbé owó lọ́ya àbúrò wọn ò jọ tó sá. má ṣe gbé owó ìṣàláwẹ̀ ìkẹ́ àwọn ńlọ́dọ̀ wà mùsẹ̀ ìyẹn nílé bàbá tó bí yín lọ́mọ tó nílà ọ̀dọ́mọdé bá bọ́ ọmọ ojú àdìmọ̀ lókùn ní bàbá olóògbé ilé. Èmi ní ṣe tóbi ló máa wò. ọ̀la lókì náà fà mí Àríkẹ́ kí ní ṣe tóbi ló máa wò. ẹ̀wù ní méjì mo lò gbogbo ẹ̀wà ṣe gbogbo wọn ti lù kára bí àjèrè tá a bá sọ pé Ìbàdàn tí ó pọ̀jù lówó ẹ̀wù fún wọn pé bàbá ti yín ló mú bàbá tí wọn lẹ́rú lójú ogun ẹ̀yìn ṣe jágbọ́ sásá ogun mọ́mọ́ ṣá àgbọ̀ yáyà màmá yá Ìbàdàn ní dákọ̀lùkọ́ ọlọ́gbọ́n tó ní
wọn bàbá wọn gangan mo ní sọ́wọ́ ní jáde láàárọ̀ wọn ọmọ ògbóyè ìkọlà ìlàládé wà wọn òkòwò ráde mọ́ òkú ọmọ akọ̀kan wá kọjú ìlàlédè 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 ìlàlé ìlàlé ọ̀rọ̀ bò ìlàlé ọ̀rọ̀. Àkùkọ gàgàrà ó ti kí kọ́lá lọ́ni láti ọjọ́ sí ìkàlẹ̀ ẹ̀jẹ̀ lọ́dún àwọn bàbá tó bí. Àjọbí ewé àrẹ́káàdé dárúkọ àjọbí ewé rẹ̀ mú bàbá náà sísí ti jọlá rẹ̀ wájú. Àràbà ní bàbá iná abálẹ̀wẹ̀ ní bàbá iná abáwájú ti tó ṣe bàbá fún ni. Àjọbí ewé rẹ̀ mú ọmọ ọba lè ní ọbẹ̀ ẹ̀yẹ ìwọ ilẹ̀-ẹ̀wọ̀n àgùn mẹ́wọ̀n mi ilẹ̀ ìwòbí. Láàdé ní ọ̀hún wáyé ọmọ ajó lórí ọmọ bàbá ìpèpè ní àṣẹ. Èpèdílé ìmọ̀ ni tí ó ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Àjọbí ewé rẹ̀ mú Àjàdí mi kọ́ sébẹ̀ lálàáfíà rárá. Àjọbí ewé jùlọ mi ni onírẹ̀ ní ọlọ́mọ. Ó ní wó lódò ọba ilé ìdáná bọ̀lá o. Ìwó lódò ọba ọmọ onídàá ọmọ àjà mọ́ gbogbo ìgbà lọ ọmọ olóńgbò àgbègbè ọmọ ọba ìṣàmù. Ọgbẹ́ olóòlà ti sákẹ́kẹ́ ọgbẹ́ olóòlà ìsìnkú àgbàjà. Àti ọ̀gá wa tó ní kọ́lá yóò ti wọ́n ní ọlẹ́ bàbá tó ní wọn lọ́mọ. Àwọn ọlẹ́ ìwọ tó ní dára pé tó lè pín ìwọ tó ní dára pé tẹnu rẹ̀ lápá ọlọ́wọ́ tó. Ẹdí dára àwọn ọmọ ìyá wọn bí wọn fi bá lọ nínú ilé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ olúgbọ́ àgbẹ̀ ọmọ ọba ìyàmù kó lè pé ìwọ ọmọ dákódákó Ìwọ ọmọ dákódákó. ọmọ dákódákó kókó lára inú gbẹ́rẹ́ yé dà ẹ̀yin lọ́mọ òkọ́lẹ̀kùn òkìdọ́ káàsọ̀ ọmọ ìjáwé tuntun pọ̀nà dẹ́nu ọmọ àkìndé kẹ́dọ̀dún aládọ̀dọ́ bí rèébè ọgbẹ́ ládọ̀dọ̀ mọ èrò àgbẹ̀ mo ti já dọ̀dọ̀ mi ọ̀lẹ́wọ̀ ọmọdé wọn bá ti jẹ tẹnigbọ̀lá nílé ọba mi tẹnu kan ṣoṣo mo ṣe kábíyèsí fọ́mà wò lẹ́ẹ̀kan mo pé ìwọ ni ìbò jẹ́ Ìwọ ẹ má bá wò sí. á ní ìwọ ni ìwọ jẹ́. Ìwọ ẹ̀ mọ̀ láwọn jẹ́. Ẹ ṣe àdúgbò ẹ̀yin èèyàn wa náà èèyàn yín béèyàn bá fẹ́ ní kì í wò rẹ̀ ní ẹ ṣe àdúgbò Àríkàdé bàbá òun kì í àtàdé ìgbà ẹ̀yẹ rẹ̀. Àríkẹ́ adé ire ọmọ máa jẹ́ pásán ṣùgbọ́n jàǹdálẹ̀ mi jẹ́ ọmọ máa jẹ́ pásán ní lọ́wọ́ wọn lẹ́gbàdo níye wa ọmọ wọn lẹ́gbàdo yé wa máa jẹ́ pásán bàbá tó bí lọ́mọ. Ẹ máa fojú kojú ọmọ ní ọmọ máa fojú kojú mi ní ó tún dídá mi ọjọ́ rẹ̀. Ilé yá